Àti Gàdíà, àti Bìrì Bọ̀tẹ̀, àti Bùṣẹ̀dùà, jẹ́ wọ́n gbìyànjú ọtí ilẹ̀. Bàbá kan ló bí wà lọ́pọ̀ lórí ọ̀dún. Èyí tẹ́ ẹgbẹ́ ṣe lẹ́yàmẹ̀yà, ẹjẹ́ yẹra yíwò. Ìtàn bẹ níbi tó wà lórí ọ̀dún. Àṣekú máa wọlé, olóògbé ọba jẹ́ ẹgbẹ́. Ẹlẹ́bẹ̀rẹ̀ níyàwó, inú ẹbí wo ni fìdí wọ̀ náwà? Inú ẹbí wo ni Gàdíà náwà? Inú ẹbí wo ni Bìrì Bọ̀tẹ̀ wà? Inú ẹbí wo ni Bùṣẹ̀dùà wà? Èmi ò ń ṣàkárọ̀, wọ́n yìí ń pọ̀ púpẹ̀. Ẹbí kan ṣoṣo yìí. Ewa ni ọtí ìwé, bàbá kan tó bímọ púpọ̀. Òdòdó, bàbá tó bímọ lọ́wọ́. Òun lè kúndé, ìtẹ̀lé ìwòye rẹ̀ sọ, ìdìbò ṣẹlẹ̀ bí. Ọmọ Bàṣálì wá. Ọmọ Bàṣálì, ọmọ Bàṣálì wá. Ọmọ Bàṣálì, ọmọ Bàṣálì wá. Ìwọ́n tó bá lọ́mọ ọmọ nìyẹn, ìní wọ́n ká dídẹ́ wọ́n pè é. Jàbí àmàlí jẹ́ wọ́n pè é. Ìṣègùn ni jẹ́ wọ́n pè é. Ìyíkọ̀lẹ́ ni jẹ́ wọ́n pè é. Ẹyọ kan ṣáàdì, ẹyọ kan ṣáàdì wá. Ilé ọ̀gá ẹ̀kọ́ ṣoṣo, pàkó sọ̀rọ̀ méjì. Àwọn nìkan ní ìgbọ́pá kílẹ̀ jẹun. Olùdó bàbá mẹ́ta, Ìjẹ̀bú Òde. Èmi àṣẹ kúrú ọdún láyé. Nínú àlàáfíà ara. Mo tún ṣí ní abẹ́wà yìí.
lè wò èèyàn tó bá máa ṣe irú pírójẹ́tì yìí bí lọ́jọ́ kí ní ló stand out nípa méjì ló mú bí ìdúró yàtọ̀ sí structure air condition ó mú bí yìí tútù iná bábẹ́lẹ́ bá jẹ́ lọ́lẹ̀ wàá mú kí ó bí ọdún ògúndò ọmọ ọba náà fẹ́ ṣe irú ẹ̀. Etí ẹ̀kú orí ìyàwó ògúndò etí ní. Wọ́n ní kí n gbá ń kọ́ lórí ẹbí. Adéyẹmọ ọmọdé ògúndò ọkọ̀ ọmọdé pẹ́ẹ́rẹ́. Okuru àbúrò òkì ọmọba. Prince Muyiwa ọmọ Gúndé. Gbogbo yìí ẹ̀kúrò àbúrò òkì ọmọba. Ẹ̀yin ọmọba níjọ̀wọ́. Gbogbo yìí tẹ̀tẹ̀ ń bí. Ẹ káàbọ̀ sí bí. Ẹ̀yin ọmọ ládéládé. Kìlọ̀ ìjẹ̀bú ọmọ Bàṣáàdì wa ọmọ Bàṣáàdì wa ọmọ Bàṣáàdì ọmọ Bàṣáàdì wa. Òkè Muyiwa. Muyiwa, òkè Muyiwa, Muyiwa, ọmọ Ògúndé, Ògúndé. Báwo ṣe tẹ ẹ bá bàbá wo yóò sọ̀rọ̀ ẹ bá bá sọ̀rọ̀ dáadáa. Gúndé àdúrà ẹ̀ máa ma ọ̀kọ̀lá ìka. Jùmọ̀kẹ́ bẹ́ bí mi nílùú Àkúrẹ́. Ọlá bàbá Fẹ́mi. Bàbá olúwa dá mi lọ́lá. Bàbá lásùn mi bá rè. Bàbá Gbẹ̀mí Sọlá. Bàbá láyé ká níta. Bàbá olúwa tó ti mi lẹ́yìn yóò ṣe. Bàbá Kẹ́lì. Bàbá Fọláṣà Gbẹ̀mí Ògúndé. Aláṣẹ Abeogun's property ní London. Àdúrà ẹ̀ àgbà o. Ọkọ̀ lẹ́yìn kábì Ògúndé. Ṣé pàdé lọ́fù. Ọ̀tí náà ayé kò ń jáde òkè ẹ̀ ṣoṣoṣoṣo. Ayé tí mo mú jà ìjọ mi. Dápẹ́ nílé ẹ̀ máa òkè ẹ̀ ṣoṣo. Ìyàwó mẹ́kì mọ̀dí náà tù. Àwọn àdìsẹ́sẹ́ mọ̀dí náà.